ni Fresh 105.9 FM. Ile orin challenge nbadan lati ngbohun safefe. Te fi lanfani lati gbo wa ketekete kakiri agbaye. Laarin oba amo roba. Laarin awon ajoye atumo ragba ajoye. Baba yo tegan kuro koda ka to fi tegan kun. Nile to ni to mo eka muludun entertainment industry. Ati eka ire daraya eka mejeji yen lo nfegbe kegbe awon mejeji ni won fegbe kegbe lati pese awon enigba ojumo ta mo si celebrities ti won ni ololufe to po julo lori awon kanni ta ti mo kan sira eni bara eni dore ta mo si awon social media tori akoko ti o ba wa sore ise po alagbaro de to e je ka sare se agbeyewo awon enigba ojumo meje Ti won le waju julo lori ikanni alaworan ta mo si Instagram to je po n lo gbaju gbaja julo lasiko ta wa yi Gege bi mo se so fun yin wi pe eka muludun entertainment industry ati eka ire daraya ni won fi gagbaga awon mejeje na fe gbe kegbe lati pese awon enigba ojumo celebrities ti won ni ololufe to po julo iyen na lo sokun fa e to se je wipe eni akoko ti akosile to fi ye wa wipe lasiko yi oloni ololufe to po julo lori ikanni alaworan ta mo si Instagram oni Selena Gomez osere ni o tun je onkorin omo orilede America ni se Selena Gomez lowo lowo bi mo se nba yin soro yi apapo awon ololufe lori ikanni alaworan ta mo si Instagram 119 million ni won je eyan to n papa to n follow won opo rara 270 perele eyan to n follow lori Instagram eni keji oruko eni Ariana Grande onkorin lohun na se omo orilede America si ni o tun wa je osere birin female actor ni orilede America Apapo gbogbo followers e lori Instagram 105 million. Oni apapo gbogbo followers e eyan to n papa ti n follow won le ni egberun kan 1356 ni. Taylor Swift o le ni keta onkorin lohun na se omo orilede America ni bakan na 100 million followers. 101 million followers loni. Eyan to n papa ti n follow 94 pere ni. Se wa ri eni kerin oni Beyonce apapo gbogbo followers e lori Instagram 101 million followers ni. Ohun o follow eyan kankan o. Ko si eyan kankan to n follow lori Instagram. Sugbon eyan to n follow ohun funra lare 101 million followers. Eni karun lori ate igbeleri osun bi won ti se ni ololufe to po julo kakiri agbaye elere daraya ni Cristiano Ronaldo loruko e omo orilede Portugal to n tayo jeun ninu egbe agbabolu Real Madrid Cristiano Ronaldo apapo followers e lori Instagram million lona 100 ni 100 million followers loni iye eyan to n papa to n follow 364 pere ni Neymar Junior omo orilede Brazil to n tayo jeun ninu egbe agbabolu Barcelona on lo wa nipo kefa apapo gbogbo followers e 74.3 million ni eyan to n papa to n follow 541 pere ni omo orilede Argentina on lo nbe nipo keje Lionel Messi loruko e inu egbe agbabolu Barcelona lo na tin tayo jeun apapo gbogbo followers e 71.1 million followers loni lori Instagram eyan to n papa to n follow 174 pere ni eja fi yen le awo gedengbe ka le lanfani lati tesowo waju lori eto yi nje je mo wi pe kakiri agbaye papa julo lorilede wa Nigeria awon celebrities lobirin awon lo nira fun julo lati mu ise won papo pelu ajosepo laarin awon atoko won to je wi pe ko de ni sija o nira fun won pupo pupo o fun apere je kin je ko di mimo fun yin laaro yi wi pe ida 20% o la kosile fi ye ni wi
gbigbe ninu awon osere birin iyin awon female actors to po eyan tun mo pe won ni actress ninu apapo won ti won ti segbeyawo ida ogun pere 20% on lo je wi pe won ni appeal nile won dun yugba yugba awon ida 80% to ku 80% are n ti o si le oko mo nu won a de ri awon to je wi pe in ti won fara da le oko lasiko yi ohun ti o se mo fi ti gbo ni a de ra awon to je pe n toko ti won na n fara da in ti o se fenu so ni e wa je ki ma salaye fun yin wi pe koro awon osere birin kan ko ma ba ri be awon kan ti pase theater ti patapata to je wi pe leyin ore yin o ni won tun pada wa igba ti won de ma pada de won din ise won ku won din ise won ku pupo pupo won din ku sori ki won ma gbe cinema ti won nikan jade a de ra won mi to je wi pe won o pada wa titi dasiko yi lara ru won on lati ri mosumola filani aya oduoye to je wi pe on na ndije o fe dije dupo sipo gomina nipinle osun ninu eto idibo to nbo lona mosumola filani gbogbo yin le mo gbaju gbaja osere ni ninu awon cinema gbelewo yoruba nle wa nigeria ni bi odun bi melo kan seyin e ko firi e mo ninu awon cinema ṣugbọn lasiko yi o tun ti pada de o kan je pe ninu awon cinema ti e cinema to ba fowo ara re gbe jade ohun gangan nikan lo ti n kopa atawon cinema ko kan be ni kukuru ede o ti dise re ku lara arufe won o n lati ri opo yemi aye ola se gbagbe lopolopo odun seyin e lanfani lati ko firi e mo ninu awon cinema tori ba meji ko opo yemi aye ola o fi se theater sile ni lati le ni idile alayo lasiko yi o tun ti pada de ṣugbọn bo se pada de yi awon cinema ti enikan lo ti n kopa atawon cinema kankan o se awon cinema kopa ni lasiko yi lara awon ti won ti lo ti won ti fi se theater sile to je pe titi dasiko yi won o ti pada si di re lara won lati ri sade omo ni yi ti gbogbo aye mo sile pa sande lati igba te ti ko firi egbeyin ninu awon cinema gbelewo yoruba lorilede wa nigeria e je mo pe titi dasiko yi e tun ti ri ko mo kopa ninu awon cinema mi e ja fi yen le awo gedengbe to fun mi ola niyan o n pe si mi leti loni yajo yajo o ni nikepela na ara won ni akoko ni o ba wa sore bi o ba moruko gbogbo won wa fun yin lekun rere ṣugbọn e ja fi yen le awo gedengbe ki se royin mo gbogbo yin le ti gbọ gbogbo aye lo ti mo koda mo jabo royin fun yin lori eto ilaye ajejo mo jabo royin fun yin nipa mercy aigbe gentry ati oko e olare waju gentry gbogbo yin le ti gbọ ede ti mo n to sele eti to ba wa gba lo o ye ko gbabo laye ajejo iroyin ti won fi lede ti mercy aigbe ohun to ba won oniroyin so tawon oniroyin gbe jade o le mi na ka fun yin lori eto yi ṣugbọn ni kete ta pari eto ni jejo oko mercy aigbe gentry olare waju gentry won pe mi won ba mi soro ajo foro wero se de mo wi pe agbejo enikan da agba osika ni eyin na ti gbo e ti mo gbogbo bi mercy aigbe gentry bo ti se salaye lori ero ayelujara internet e ti ka pupo nipa e e wa je ka gbo tenu oko re na olare waju gentry e ja gbo iforo wero wa laarin iseju bi melo kan e farabalẹ ke gbo o bẹẹni Yes, sir. Hmm.
Mo wa pelu yin sir. Mo wa pelu yin sir. Te fawon alejo je lojo odun. Mo wa pelu yin sir. Mo gbọ́ yin sir. Mo gbọ́ yin Lagbo yin sir. Ọkọ mẹ́sẹ̀ àyígbè Ọlárewájú Gentry ohun ẹlẹgbọ́ yẹn Lagbo Osere agbìyànjú apẹ mẹ́sẹ̀ àyígbè pé ká tiẹ̀ gbọ́ tẹnu tiẹ̀ náà ká fi fẹ̀gbẹ́kẹ̀gbẹ́ ta lè gbé ọ̀rọ̀ tiẹ̀ náà sórí afẹ́fẹ́ gbọ́ gbogbo ògbìyànjú wa pátápátá mẹ́sẹ̀ àyígbè ò gba ago ọjọ́ bí ẹni wípé wọ́n ní lásìkò yìí mẹ́sẹ̀ àyígbè ó lóun ò fẹ́ báwọn oníròyìn kankan sọ̀rọ̀ mọ́ mo tún gbìyànjú mo fi àtẹ̀jíṣẹ́ text message mo fi sọwọ́ sí mẹ́sẹ̀ àyígbè títí dàsìkò yìí àti ìrésì ó wá tó dọjọ́ mẹ́jọ
bi mese ayigbe bo ba lanfani lati ba mi soro a je wepo atun ma gbe sin yin leti lojo mejo lori eto lagbo osere nikan ni fresh 105.9 fm nile orin challenge nbadan gbogbo ara ni mo fin ki otunba mokanju ola otunba mokanju ola nilu london lara awon ololufe eto lagbo osere ti won ki feto isere lojo mejo meje ni won ise po alagbaro de to yin ni ke ni o tun le se mi opo ntarigi agbohun safefe ni ismail lo la niyan ti gbogbo aye mo si dokita bayo nle o lo ndupe o ndupe pe okun lowo gbogbo awon loko loko gbogbo awon lekan lekan gbogbo awon eyan jankan jankan lawujo le yi te peju pese lati we si lana ode yi nibi to ti se fi lole CD tutun eti won pe ni ese 1 Ismail lo la niyan dokita bayo nle ninu atejade to fi ode lale ana odupe pe okun lowo olori oko kafata nikan ni fresh doctor olayin casual ayefele moed Ismail lo la niyan dokita bayo nle ndupe o bakan na lo dupe lowo gbogbo awon agbohun safefe gbogbo awon osere gbogbo awon nkorin ati gbogbo awon eyan ti won peju pese sibe patapata gbogbo yin la kipo ise o awon eyan npe mi gbogbo eyin ololufe ilu moka presenter lorilede wa nigeria loki okun ati kakire agbaye awon eyan npe mi ipe yen po gan won bere igbawo ni cinema yin ma jade cinema ilu moka presenter ti mo na egbelegbe million naira si pelu ran lowo olohun ati olori oko kafatani doctor olayin casual ayefele moed eje nsalaye fun yin ifilole lo kokko ma siwaju laarin ose ta wa yi o nla won igbime leni marun oni won lo ri se pade po pelu olori oko kafata doctor olayin casual ayefele moed e fe ma won mo igbime leni marun Adebayo faleke kaka ki olodumare bayo o baba today side mr sport adesina jagumade pajuan akewale fasase wise man atemi papa waheed akintayo ilu moka presenter leyin ipade ta ba se papo pelu olori oko kafata doctor yinka ayefele moe ta ba ti fori oko sodun nigba ba ti mojo ati nu osu to ma waye agbera pa o tun dodo ganla niyan alaji wasiwa labi pasuma wonder gbogbo e akoko ati gba to ma je lori eto lagbo osere na le ti ma gbo adupe pupo lowo gbogbo eyin te npe wa o e je ka sare lo soke lohun ka lo gbo awon ise to wa nbe baba pada de akoja lo si le ise ku global interlinks mo so fun yin mo ni ise ku alagbaro de to awon lojo bile ka muludu a ma sare menuba ipele igboke gbodo awon osere a ma se yen na a ma ba tetete a wa koja lo si le ise ku global interlinks olori oko ti de oga agba le ise ku global interlinks awon le ma ba pade laaro yi won sese wole kanle sorilede nigeria ni lati lu dubai lorilede united arab emirates kini tan mu bo wa lori eto ile ti ma gbo eku kale ibadan kini so fresh fm ni badan lawa se ti gbo pe atan lo tala sweet ni le itura ise ti le jaye ona to ra jaja awon yara lo ye eyi to gaya ta awon jata ta to dun aladi to nbe ina ki seju aye baba sun be atan hotel anka dede atan hotel and sweet ewo bo ti rin gidirin gidin bi paradise ori ile standard room won le fe so ni tabi super executive room deluxe executive suite ni tabi diplomatic suite restaurant forishirishi onje ile wa titi le okere bar to kun fa won mimu to tutu dododo conference room tabi event hall fayeye ike ite ba fe se gbogbo e gbogbo e labi abo to gbopan daada matan hotel and suite ti wa ni olon laba road akobo ibadan 090-372-46408 matan hotel and suite Your comfort, our passion.
Hello, listeners. It's Sarah, live from Abuja. I have Sunlight's very own Bubble Man with me, and he's got a special message. Bubble Man can't speak English, so I'll translate. He says, choose Sunlight 2-in-1 detergent to give you cleaning power with burst after burst of freshness. Well, you get the picture. Sunlight 2-in-1 detergent for burst after burst of long-lasting freshness. Takun fi mi le o jare won raye ti e lorun ogojo yi o. Ewo mo ju se fun o. Wo panu ori le wa, oju nro, ariwo ge bi popin ayede, ojo poroporo bi omi nu apere. Bo orun ran, ile ogbona jojo bi ile ise bredi, iwo wa ladugo wa. O ti pari piparo orule re die die si Nigerite Lifespan. Iwon kan na ku ni orule panu ati Nigerite Lifespan. Bayi, orule re o dipeta mo. Be ni ko jo mo. Kokoko lo nle si bodun se ngori odun, o si mo toni toni bi aro ni un. Wo mo ti gba orule Nigerite Lifespan. Oni fi paro panu ofu adoju ti ni. Ati láti ìsìn lọ òrùlé Nigerite Lifespan tó ní òǹtẹ̀ ìdẹ́mọ̀ Nigerite lórí ni ó mẹ́lò fún gbogbo àwọn oníbàárà mi sọ́gbọ́. International Carpenta ọkọ mi o. Ẹyá tó lo òsì já túnra òjò yìí. Òrùlé Nigerite Lifespan nígbà ọ̀nà nígbà òjò nígbà gbogbo. Ìbàdàn kíni so Fresh FM ni badan la wa eje ka sare se papapa awon lojo bi leka muludun le wa Nigeria laarin ose ta lo tan papa julo ninu osu ta wa yi elimpo ojo kini ninu osu karun ojo aje ose to lo ni won bi yomi fabi adekola ti ja ni kamilu kompo is daniel gbogbo awon ti mo daruko yen ojo aje ose to lo la iye ojo bi won lojo keji ninu osu ta wa yi chidima ojo osegun tuesday nlo bo si ojo yen lojo bi ti eko luka ya togunleye ayawa niyen iyawo bayonle ogunleye emia presenter ohun ati chidima won jo kan ku ojo bi ni ojo keji ninu osu karun odun yi o lojo bi won se wari lojoru wednesday ojo keta ninu osu yi jennifer unaji ronke odusanya ti gbogbo aye mo si fleki didowo ireti dolly se won laya atus frank gbogbo awon ti mo daruko yen ojoru wednesday ojo keta ninu osu karun lojo bi won bimbo akintola mary lazarus mofi afolabi awon meteta yen Tope Matayo Amokade ti gbogbo aye mo si Ijebu ojo eti friday to lo yi o lojo bi ti won lojo aba meta saturday ojo saturday to lo yi cdq o sayeye ojo bi e lojo saturday to lo yi david ogbo ntarigi olotu orin ni lorilede wa nigeria ojo saturday to lo yi lojo bi ti e na lana ode yi Bola nle nina lowo Benga deyin kadi first Ola ito ugugbile Ti gbogbo aye mo si la ito sugar Ano ode ilojo bi ti won Madam Deborah Ilesanmi Mama MC Bokujaka Okan pataki lara won enigba ojumo Lorilede wa Nigeria Baba nsoro nipa won ton se dancing drama Benu e song Oku oloro MC Bokujaka Mama eni lojo bi ti won na Leni gangan baju gbaja osere theater ni ore mi pataki pataki tundi owo oniran oni gangan ni wedding anniversary e lodun kan seyin o lo segbe yawo alarinrin lorilede America tundi owo ko niran ati yawo re aba yin dupe aba yin yo o ninu osu ta wa ye Hamzat Sukuro omo chama ile ise ku global interlinks niye olojo bi ninu osu ta wa nlohun na ojo kokandilogun gangan lojo bi e ma ko o ma ko ba wa laye igba odun odun kan fun gbogbo olojo bi eje sare se papapa ka lo si pele igboke gbodo awon osere fun tose yi awon ti wa ti nduro amedo gunsoya
Abbas Adam, Kola Eru gbogbo Eko Tedo Mbadan. Awon yen lojo mejo mejo, wa ma reti awon wo na tun jade awon wo na gori wole. E je ma salaye fun yin. Wepe anode yi, o dun gbogbo se kan se. Nilu Abidjan lorilede Cote d'Ivoire. Shiba shiba o lawon eyan. Ni won kuno gbagan la kan nilu Abidjan lorilede Cote d'Ivoire. Oga la wan, Alhaji Wasiu Alabi Pasuma Wonder. Leyin odun bi melo kan to ti sabewo sere lorilede Cote d'Ivoire. O tun pada sibe lanode yi. Awon eyan dide logun logun wa dide logbon logbon lati wa ye si nbe ni. Ki so nikan lo korin nbe ato won ati taye cellular ni laarin oni sola o nire ti wa wi pe oga nla wa Alhaji Wasiu Alabi Pasuma Wonder koda to fi mo gbaju gbaja osere ni odun lade Adekola to dari ayeye nbe won pada gunle sorilede wa Nigeria lowo lowo bi mo se nba yin soro yi Abolori Akande ti gbogbo aye mo si nice ilu London yen nile gesin lo wa e to wa je ma salaye fun yin Olamide Adedeje Olamide Bado lojo keta la ninu osu ta wa yi yo sere nilu London ninu gbogan to je wipe ko wopo ninu awon olorin ti won ti lanfani lati sere nbe latorilede wa Nigeria ṣugbọn mo ma derin posonu kan comedian to ti lanfani lati dawun eyan laraya nbe bright opocha loruko e ti gbogbo aye mo si basket mouth inu gbogan wo ni mo nso SSE arena ni iyen ninu Wembley stadium gangan ibe lo Lamide Bado ibe lo ti ma sere lojo keta la ninu osu ta wa yi Olamide shutdown London oni won fi tag show yen lara won nkorin to tun ma sere nbe o nla ti ri Davido ti wa Savage Peace Square Fast Banki W oko yawo tutun oko Adesu Aeto mi won ti seto mo mi mo lopin ose ta lo tan yi inu osu kokanla o ni gbe yawo ma waye in ti won fi sere ninu cinematic gbogbo yin wo won ti so do to o Flavor o na ma sere nbe awilo logomba ati be be lo koda nice to je po na ti wa nlu London lati bi ojo bi melo kan seyin o na ma lanfani lati sere nbe papa eja lo si le se ku global interlinks mo layo ati dunun lati ki won kaabo oga agba ni le se ku global interlinks lati bi ose bi melo kan seyin asoju le n ba pade laaro yi oga agba gangan na wa nkale e kaabo sa e kaaro aki gugu ile o aki wa pe akojo meje meta o aja ki wa pe akojo aje olorun aje ki ari aje jeun ami e kaabo e ku rin sa lai ni fa koko sofo tori ojo ti lo arojo musolokun irin ajo yin si lu dubai mo mo pe murebo e ma yobo wa eja jabo re fawon ara ile kan le mo kini yo ja nfani fawon lati enu rin ajo yin si lu dubai e se olotun fun ibirebe tebere ki ma se jan lele adupe pe olorun ba o so wa lo layo a tun pada layo patun ri ra wa ni ayo ati idunu e igba ti ka to lo awon tan fun se o se ba kan la se decide pe okay ka make sure pa lo be ka lo fi oju nkan to nsele to pe nkan to ye ku ma ko tin pe a de dupe lodo olorun ba na pe o fun alase yori o de fun o tun lana tutun mi fun wa fun anfani awon ti ati tori ti won lo eroyin atamu wa fun na pe ke everybody for come bale irorun ti de laipe ti o ni pe kaluka na ma lo a de ma fix up inshallah kudratila fun ta won te gbera lati orilede wa Nigeria te fi lo si lu Dubai irorun ti de kan fo kan bale won le tun sabewo si gbogbo awon ose yin patapata ni lu Dubai be ni lotu e ja fi yen le tori baba ni kan e mo mo enu ba gbogbo awon bi te sabewo si a le ka yen tan e more bo wa e ma rojo bo wa gege be ti se so lori eto yi offer tutun wo abi ki ni ise tutun wo ni le ise ku global interlinks le tewo gba lati lu Dubai e ja gbo pelu ogun lodo olorun ba ile ise ku global trade license wa ati bere ni lu Dubai laipe oso bi melo kan sisin a de complete to je pe awa gangan ati ni direct link lati gba ise lowo ijoba gangan fun awon agent to n se iru ise ti wa na ton de to fe fun awon yen won ni ise ile ise ku global so lasiko pe anfani ti de fun gbogbo won le wa
to pe ta ba de ti se agbon indo under company wa residence wa no ma wa ko global resident ta ma fi 2 years gun won pe won wole directly so fun awon agent ko koko na to pe pepepe na ton gbe yanju lati ni awon eyan to fe lo se lo yen a kin ba agent de pele tele tele sugbon anfani ti wa fun won fun awon to ba ni eyan ka meji to fe lo sise ni ilu Dubai to ri pe daily lati gba trade license wa pelu ijoba Dubai lowo lowo bayi ade ti bere immediately about to complete na everybody na la ma so fun e ja la ko yera wa e ti gba trade license ni ilu Dubai kini tumo yen bi mi o ba se yin gbo gege bo ti se ye mi mo o bi n ba ti wa se e wa to mi so na iyen lo tumo si wi pe ile ise ku global interlinks eyin gangan ti lase lati mo ku awon osise wole ke mo fa won le joba orile de Dubai lowo be ni lo tuku bo se ri na le se so yen bo se ri gele niyan be ni sir pelu iwe ase tutun te gba yi a je pe gbogbo awon eyan to ba tin wo lo Dubai eyin gangan le ma ma se visa fun won niyan be ni under oruko company wa lo ma lo because ti e ma wa Dubai status visa o ma se oruko company to ba sise tele ma fix an up pelu awon companies ni for pelu offer tutun ta se pelu train license actually kon show kikiro lona wa sugba du pe do lorun ba mi da ba ti complete ta ba everybody to ba ma lo through ba ile se ku global gangan ni trade company to ma ba sise igba tawon eyan ba wole se lo Dubai oni won sese ma n ba won sise to je pe ile ise ton ba fa won le lowo la se visa 2 years fun won e ti won fi bere se ni sise pelu eto tutun te wa sese fe bere yi se igba ton ba de Dubai o na ni won a se visa odun meji fun won eleyi won wa se kokan mo tori pe ile ise wa gangan na ma ba sise imile to ba tin wole ile ise wa gangan na ma ba sise laipe na mo de tun para lo lati lo complete gbogbo awon process ile ise wa gangan awon ta ti nile offer eleyi o si fun tori pe a ti bere ti won a de ti ba down arin kan so mi le ba se process ta nlo ta fi se visa fa won yen tele ta de to fi fun ise o la ma gbe lo awon tutun offer tutun ile ti ile ise ku global gangan o na ma ba se ni ilu Dubai ile ise ku global interlinks ni won ma ba sise ni ilu Dubai pelu ajosepo yin te ti gba trade license lorilede Dubai bayi. Imi le ba ti complete gbogbo process en. Office wa naa a ma gbe headquarter naa a ma gbe lo be. Ti ba si ma je atun ma so lori. Visa odun meji won a de ma gbe jade Nigeria. Bẹẹni lutu. E ku orire sa. Ile ise melo lo nirufe iwe ase te gba yi lorilede Nigeria. Kon se nkan to rorun atokun for now ile ise ku global naa mo fe le tako. E ku orire sa. Yes, e se gan. Igba wo ni anfani ma bere bayi to je wipe awon eyan ma foruko sile labe ile ise yin gangan ati bere enrollment le lore ton ba wa office wa asale e gbo awon ilana tele ti o pe ten bo ba fe se directly through ile ise ku global asale e gbo fun e ba njuwe bi ti ile ise ku global interlinks wa atawon number tawon eyan fi ma ba yin soro leyin eto yi yala fun ti America package ni o to je pe yen sin tese waju tori akoko wa ta lanfani lati menuba atawon nkan mi be ati be be lo ile office one number 72 Remilekun House opposite Adama Super Stadium number 70 Remilekun House Adekunle Faji Road opposite Adama Super Stadium directly opposite Adama Super Stadium Ibadan Oyo State telephone number ton le pe wa se 080-777-52646 080-777-52646 or kan pe sori office telephone number 081-233-71693 081-233-71693 won de le kan si agbon Instagram wa ton ma ti se kan search for cool global kan follow wa any latest update abati ni won ma ri nibe ese ese sir Eto Lagbo Osere n tẹsi waju isepo alagbaro de to alejo wa laaro ti n wole bo asabi oje afenapa alejo wa laaro ni yen ilu Ibadan ma gba obitibiti ro lalejo lojo Aiku Sunday to nbo ina ni nitori iba mi otun ba kola olootu omo adabanija olootu o sayeye ogbon odun nidi ise egbohun safefe ti won ti n fawo ebo jeun to ba mi oke ti ojo fomo won lowo ogbon osere ogbon nkorin gbogbo won ni won ma patu repete nbe kola olootu ninu atejade to fi ode laaro yi to temi lowo lowo loni yajo yajo ninu ile agbara ta wa yi
wọ́n ní gbogbo ẹ̀bùn pátápátá ló ti dé o ọkọ̀ ayọ́kẹ́lẹ́ tuntun Camry ọ̀kadà jẹnẹrétọ̀ gbogbo ẹ̀ pátápátá ló ti dé inú gbọ̀ngàn jọ́gọ́ sẹ́ńtà nílùú ìbàdàn ibẹ̀ lètò gbogbo ti máa wáyé lọ́jọ́ sunday tó ń bọ̀ yìí aago mẹ́wàá àárọ̀ lètò gbogbo ló máa bẹ̀rẹ̀ lára àwọn òṣèré tó ń bọ̀ ó ní king sunny ade yínká ayéfẹ́lẹ́ mohel rasheed ayinde abbas akande obesere táyé currency àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ikú pa biri abiri ti kú ikú pa biri abiri rọrun ikú pa kọ̀kọ́ omi àkọ́kọ́ dànù ó ṣe ni láàánú láti kéde ẹ̀ fún yín láàárọ̀ yìí wípé ẹ̀ka múlùúdùn ẹ̀ka iṣẹ́ sinimá a tún ti pàdánù òṣèré kan lára àwọn òṣèré tó ní ọpọlọ púpọ̀ tó ní ọgbọ́n àtinúdá tó mọ kiní yìí ṣe dáadáa ẹ̀ka sinimá lórílẹ̀‐èdè wa nàìjíríà a tún ti pàdánù ọ̀kan pàtàkì lára wọn tálẹ́ǹtì mò ń sọ nípa ẹ̀ gbogbo yín lẹ mọ̀ bí ẹni mo wó pásítọ̀ ajídára láfẹ̀mọ́jú àná ó ní kú pajú ẹ̀ dé àìsàn kíndìnrín òun ló bá fínra yomi fashlanzo àti mr latin àwọn méjèèjì ni wọ́n pa kítí mọ́lẹ̀ tí wọ́n ṣọkan akin láti kéde kú ẹ̀ lánàá òde yìí níbi ó fàdàgbà ayé rọ̀ sí àwọn òṣèré tíátà yòókù ni wọ́n ó lògbó tuẹ́tuẹ́ ẹjẹ́ asáré gbé àwọn ìpolówó ọjà yìí ìpolówó ọjà bíi mélòó kan wà lápá bí bàbá ti gbọ́ tán má kí àlejò wa káàbọ̀ sórí ètò ẹ̀kú kalẹ̀. ìbàdàn kí ni so fresh fm nìbàdàn là wà. Excelsins and Records International sinimá titun lè yí o corporate ọmọ ọ̀dọ́ àwọn eléyìí ṣàkọwọ́lé lálejò wọn gbóná ẹrù oore. Bímọ ọ̀sẹ̀ tó gba corporate ọmọ ọ̀dọ̀ olóyè corporate ọmọ ọ̀dọ̀ ọmọ ọ̀dọ̀ tó ń wù ọmọ ọ̀dọ̀ tó ń control ọmọ ọ̀dọ̀ tó yàtọ̀ ọmọ ọ̀dọ̀ tó corporate inoli certification sínú ilé tí wọ́n bá wọ̀ ó di bẹ́rẹ́ ẹgbẹ́ sinimá titun corporate ọmọ ọ̀dọ̀ lẹ́wọ̀n ẹ̀ papọ̀ ti a movie business ti fà project monoti adébáyọ̀ directed by akis abiodun tẹ́lẹ̀ bímọ ọ̀sẹ̀ ètò fún mi akis abiodun project monoti adébáyọ̀ olùbámi sinima titun corporate ọmọ ọdọ subtitled in english o ti jáde sọ de fesidi ni kò kasaba marketed and distributed by excel films and records international shop eu 18 and 16 ami arena shopping complex bolade osodi lagos sinima titun corporate ọmọ ọdọ grab your copy now. Carpenter, the work not be smart, you know. We must finish this work in 2 weeks' time, oh. Oga me, no problem now. Oga me, shebi na Nigerite calcium seal we go use for this ceiling. Nigerite calcium seal? Which one be that? Calcium seal na new technology for ceiling work from Nigerite, oh. Na the kind of ceiling we never come out from anywhere inside Africa. Niger people where they build house go like am well well. Nigerite calcium seal? Yes, oh. It dey smooth and fine well well. It strong. It dey last. It not dey attract fire and water. No fit spoil lamb. Rara calcium seal dey different, oh. You fit shape up to any design you want. Chai, na money o. It no cost at all o. It dey affordable. It get value pass in money. Nigerite won show Niger people say good thing. We come from good thinking. It no dey cost too much to enjoy. Nigerite Castle Seal na future of sealing technology. God will bless you. Nigerite Castle Seal na the new way. Oh yeah, make we go buy ya one time. Nigerite Castle Seal, more than just a ceiling. Available in all our sales outlets in Nigeria. Ibadan kini so. Fresh FM ni Badon Awa. Eka aroma. Ako oje meta baba mi. Ojo kan ma pelu. Ako eto. Fafa ni awon ton gbo wa nle to je wipe ohun yin nikan na gbo. E ba ndaruko yin lekun rere fun. Oruko mi la sabi okin oloje omo baba fe na pa sabi abi oye omo oke Ibadan. Abi kan gbege ti yoloko lenu gbogbo le mo ki o mo ki gbogbo yin teso amegun asabi gbogbo yin mo ki olodi gankan eku ewodo lai farabomi omo Ibadan le oluyo le gbogbo karo ojire mo ki yin ni ile mo tun ki yin gbogbo yin o leyin odi igba tin dun ye ledu mare oni jotan eku lati lati lawi o
baba rira bojo ba pe ku lati lawi baba rira bojo ba pe ngba ta o ja ki lo se teyin o bere akorin o e ku lati lawi baba rira bojo ba pe ojo nlo arojo musolokun o te wa dun mi die o leni te wa yi ni se wa po to bayi laye ori mi pe asabi oje afe na pa ina iwo le nfe pa o afe na pa mo ogun loju abi oye ni baba mi akan mu okin omo ranyan tin jegun oni dan be ba mo ni esale mo fi da mi lohun akoko wa o ma to nkan esare ba nso wule wule tori awon ton gbo wa nle won ni mo ko wa mo ni apere ina wo le fe pa omo ilu wo ni awon eyan fe mo yin tile tile oruko mi ni Queen Asabi Oje ojere mi lekun afe na pa mo ogun loju omo ilu bibi Ibadan ni mi okay ogun le fe na pa mo loju omo bibi ilu Ibadan ni se lanfani lati kawe akawe die nigba ti ko si akosi baba nigba ta bere kini ni toro ti le logoji odun bayi o ti le ni ogoji odun ojo ti lo lori so sugba dupe pe won ba ta mo nipa ilewe akobere ta lo so o je ki inu mi dun tori pe ti ma fe wo studio nsin ti ma fe korin jade aye ti yi pada aye ojo na baba wa mo ko akosinu te pa akosinu ni won mo lo nisin nkan te ba fe se gege bi ta won oloyinbo ati ti nti gbogbo aye nlo nsin e gbodo gbe we yin dani ko le nitumo pe e ko le be ni ise kokko ka be be te kokko ke abi ki nso pe te kokko pe lesa be ni be se wole ye ko yen le tori pe ajebi ni ajebi ni be ni oda ajebi ni nibi ogoji odun seyin te bere kini yi talent to to yin sona ngba yen mo mo opolopo awon elesa mo ma awon eyan tan kewi to je wi pe legbe titi lopolopo tin ke titi da asiko yi ta lo to yin sona pe kini ya ma do nje ori eni na ni gbe yan debi ire eyan ba wa olodun si tun ma fun kaluku ni imo la to di orun ni kaluku ti yan wale aye o en to lohun ba si ko si to ba ko si yan olodun ma ko si yan kaluku lo ni awon malaika re tin so laye ta wa yi olodun ma si yan loju olodun ma la yan lona so yan to ba ti wa lana fun ye to tin si loju ye to tin ri pe nti mo won ri nka pere lamo ni oni amo bi o se mo gbadura le lori pe wo olodun pe mi debi ayo mi o pe mi debi re mi o mo je seru aye olodun ti mi leyin lori ise ti mo se yi so irin ajo se ere ke se nkan kekere teyan gbodo fi mu teyan gbodo mu ni ere yen teyan gbodo mu ni nkan to didi nitori pe awon eyan keko orisirisi nu re ogbon orisirisi kunu re ngba ta bo wa ni agbe kini kiri ta bere si ni se mi o ba won ton kiri ki o tori kaluku akole kaluku le tase sugbe kaluku gan eyan na mo tu akole re se ti mi o ba si yin gbo ma eleyin akoko ri nkan kankan teyin o fi mo pe kini yo la pere o bi asaba mi kola olooto o ma da banija mi si oluwa ni imi si wo le ri ngba yen te fi mo ko na wa nbe tori pe omo emi omo kankan kon gba ikire o mi le ko a pe omo ewe le omo oguro mo suku tele ya mi ton ba njo bata ti won pe dan ta ba mi pe degun gba yen sugbon gba to di pe o to bi odun bi melo ti wa akere pe mo mi gba mi loju pa won gba mi leti ki lo de mo mi mo na awon yo pe mo na mo mo se fe pa ni so ba lohun o se ko se ni ye won ni o ma le ni o ko se ni mo se o gbodo se ni o so mo gba ta won lo ni so mo gba ta won se so ye kikini awon parun le idile awon parun ni ko si tojo o se di pa lo je bugbo lodun na nu e wo bi e wo ju mi dada ma o ni nkan kan ti mo fe toro lowo yin loruko gbogbo omo Nigeria se ma fun mi teledumare ba se eledumare o se toro wa lowo yin se ka tun ma reti yin lojo mejo lori eto yi ka le lanfani lati na ye daada ko si wala olohun mojoro olohun so emi wa ku e ti se leri fun gbogbo omo Nigeria o eledumare o se emi wa ku pe lojo mejo kan tun ba yin pade lori eto yi o ni doku atomo Nigeria atemi omo Nigeria ati gbogbo awon to n gbo wa ati eyin olotu ati gbogbo ale karo jire ati America everywhere olohun ba mi o je ki ojo ku layo a de foju ayo ati dunu pade ara wa ami ko wa to dojo mejo yen se kini kan fun mi e ba n fi number yin ta fa awon to ba fe ba yin soro leyin eto number mi ni 08032733314 ti manager yin ni abi ti yin gangan mo fe 08057603124 Okay, ba n tun pe lekan se. 08057603124 E seun gan ni ma. Bogo se nje t'Olorun lagbara Olorun. Lojo mejo Asabi Oje afe na pa. Awon gangan na tun la lejo wa lojo mejo lori eto yi. A la nfani lati na ye daada to ba di lojo mejo. Ori mi mata.
ọgọrọ àforíjì lẹ́ẹ̀kan sí o ẹ ní bínú ni ma. mímọ ta omi bí rèédé. bọ́lọ̀ ń bá ṣẹ̀rí kéèyàn ó ṣẹ̀rí. omi bí ròdò. ẹnìkan wà ń bí lára àwọn tó jẹ̀bùn wa lórí ètò yìí ni ẹ̀rọ ìbánisọ̀rọ̀ náà máa gbà orúkọ yín mà. kọ́ mi ni adéníyì yẹmi. adéníyì yẹmi ṣé gangan lè gbọ́ ẹ̀bùn wa lórí ètò yìí. yes beauty skincare. irọ́ ẹ̀yin kọ́ ẹ wá ṣojú wọn ni. yes. mo parọ́ mọ́ yín. ara sa. kò yẹ kí n fún yín ṣùgbọ́n n ó fún yín ẹ bá ń gbé fóònù yẹn lé wọn lọ́wọ́ ẹ bá ń gbé lé wọn lọ́wọ́ ẹ jẹ́ kí kámẹ́rà ò rí bọ́lọ̀ ń bá ṣẹ̀rí kéèyàn ó ṣẹ̀rí ẹ dúpẹ́ lọ́wọ́ bàmí joseph alájogun kọ́kọ́rọ́ custom àwọn náà ní ká fún yín fóònù yẹn ẹ yọ́kù ònú ọ̀rà ẹ yọ́kù ònú ọ̀rà kẹ́rin ní tẹ́fẹ́ gbà ẹ dúpẹ́ lọ́wọ́ wọn pápápá bàbá joseph alájogun kọ́kọ́rọ́ custom. a dúpẹ́ lọ́wọ́ bàbá joseph alájogun ọlọ́run a máa ràn yín lọ́wọ́ iléeṣẹ́ yín ò ní jóná. àmì o. ẹ ṣe ìwádìí ẹ dúpẹ́ lọ́wọ́ fresh fm ẹ máa tẹ̀síwájú. àmì o. ọba wà ní pópó iye mọ́já. ẹ jẹ́ máa fẹ́ lè ṣe lọ lọ́sẹ̀ ká lè lórí ọ̀fẹ́ láti padà wá lọ́jọ́ mẹ́jọ ọmọ mi nefisent elder ose gan ni sọjọ́ ogun tóye ẹ wà èdè bayonle ogun lẹ́yẹ emir presenter ọpẹyẹmí ilésanmi mc kode 2016 olóòtú ètò ìyá bọ́ládé ọmọ sàlámì gbogbo wa pátápátá ńlájọ ṣe akínlóye olúmìdí akínkan báyìí ó kọ̀ wọ́rìn pẹ̀lú àṣà bí ọjà afẹnapa waheed akintayo ìlú mọ̀ọ́ká presenter mo sún lọ́sẹ̀ yìí mo sáyìn sí finally a pàdé lọ́jọ́ mẹ́jọ.